Kọ́tì mi ni Abọ́dúnrún Ẹwà Tómi láti iléeṣẹ́ My Truth and Your View TV. Wow. Ẹjọ́ ṣé mo lè mórúkọ yín? Ẹrúkọ tèmi ni Wàsálà Ajímọ́lá, ọmọláàlá èèmọ̀ mi ń ṣe àkọ́bí oṣù paná ń pè gbogbo tèmi nìyẹn. Èmi kọ́ ni Wayne, èmi kọ́ ni mo kọ́ Amílé, èmi ni Two Fresh tó bá fẹ́ mọ̀ kó wá bá mi lé. Mr. Carter náà pè mí, wọ́n tún fi King pọ́n mi lé, mo lẹ́nu lájẹ́gúnlẹ̀ jọra títí tó fi dórí lé. Wow, ṣọ́lọ́rin ni yín ni. Wonderful. Ẹ jọ̀ọ́ ṣe lè bá mi fi orin dáhùn ara lé lárayá nípa ọ̀rọ̀ ìjọba. Ọ̀rọ̀ ìjọba Nàìjíríà yìí, Ọlọ́run lóye. Ọ̀rọ̀ ìjọba Nàìjíríà yìí, Ọlọ́run lóye. Ìjọba ń gbádùn mẹ́kúnnù sọ́bà só yẹ kó rí bẹ́ẹ̀ ni, kò yẹ kó rí bẹ́ẹ̀ o. Ọ̀rọ̀ ìjọba Nàìjíríà yìí, Ọlọ́run lóye. Ṣorí tó bá ṣàkíyèsí, wàá rí pọ́rọ̀ ìjọba yìí ó tó kọta lè yàdá sí. Ṣé iná kàn dàbí players tí ò ló jẹ sí? Players tí mo mì kò ń ṣe bí Ronaldo Messi, àwọn eléyìí tán bá wa gbádá wọn máa kó sílé sí. Ibikíbi tó bá dẹ̀ wù wọ́n lọ́ lè gbá wa sí. Tán bá ti gbá wa sọ́tún, wọ́n á tún gbá wa sósì. Wọ́n dàbí Pepsi but wọn ò ṣe fẹnu sí. Wọ́n fojú ìjọba sọ fóun jọ táyé kọ́rẹ́nsì. Ẹnu wọn dẹ̀dùn gan àfi bí vitamin C. Kíkàtà mú wọn lásán wọn ti sá lọ sóba sí. Orúfẹ́ pa wá sí bí àwọn chinu AC. Ẹbí wọn náà dẹ̀ kọ̀ ṣe bá wa la fi wọ́n sí. Ṣé tèmi bá wa mọ̀ ni màá wá tẹ̀ka FAPC, PDP, àbí CPC, Ekoshi, President yẹn tó nípa àwọn youth wa lè zì. Ẹjọ́ ẹ bá mi bí ṣe báyìí náà ṣe democracy. Ó dá mi lójú pé wọn ò ní lè fèsì o torí olè ojú wọn ó ju ti òye nu sí. Kádírẹ́sì máa jù lẹ́tà lọ. Ẹkọ́nọ́mì Nàìjíríà ó ti wọ̀ ju Ghana lọ. But mi ò ráyè láti máa sà lọ kọ́sẹ́mi àti pàdí mi á níbi. Ẹyin èèyàn wa nílé, ẹ ṣáà ti gbọ́ nǹkan tí ọmọ ńlá Àkọ́bí Òṣùpá àti Bọ́dá Two Fresh. Ẹyin ìjọba wa, ẹ bá wa wá tún ṣe sí. Melody o. Melody on the beat. My baby o. My lady o. Fresh on the song, yeah, yeah. Omo this love, I go fit to cha-cha you. Cha-cha you. For this love, you go fit to go down, yeah, baby you. My this love, I go fit to cha-cha you. Cha-cha you. For this love, you go fit to go down, go down, baby you. Hold me down. Pocket. I got the pants for my wallet. I got the you for my budget. You. Money no be problem. I got the cash for my garage. You can call me on garage. You like Dolce & Gabbana. I been a Gucci and a Versace. If you want to give me love, oh, give me jeje, give me tender. If your love I turn to war, no retreat and no surrender. Your love they make me they crazy, oh. I feel to die for